Ireti, mo rí ọ lọ́jà lónìí, ìrẹ̀wẹ̀sì ọkàn sì bá mi. Kò kí ń ṣẹjọ́ mi bí n bá lè gbàgbé rẹ. Iwájú tó kọ sígbà ṣe déédéé, àbàwọ́n ò sí lẹ́yìn tó kọ sẹ́ẹ̀dẹ̀. Mò ń jowú ẹni tó ń fètèkètè rẹ. Dídi ẹlòmíràn lọ́wọ́ mú rẹ ń múnú kan mí. Kò kí ń ṣẹjọ́ mi, Ireti, bí n bá lè gbàgbé rẹ. Bẹ́ẹ̀ ni ó ti ní kí n gbàgbé rẹ. Ìrètí ọkàn mi ni ò jẹ́. Kò kí ń ṣẹjọ́ mi bí n bá lè gbàgbé rẹ. Òjò fi ẹ̀fúùfù lẹ̀lẹ́lẹ̀. Kò sígbà tí ẹfun ara mi ò ní rojú. Ibi ìfẹ́ bá mú ní rè ni olólùfẹ́ ẹni ń tọ̀. Wá mi rí o, olólùfẹ́ mi. Níbikíbi tó bá wà, wá mi kàn. N ó máa nírètí.